náà. Nígbà òsínwé. Orí ibi tí a gbé kọ́ pé ẹ̀mí Olúwa ń bẹ lára mi. Sẹ́sà tí ọba ti rí ka. Kápẹ́ntà ni ó sì. Iṣẹ́ bàbá ẹ̀ ni ó sì. Ọlọ́. Kápẹ́ntà ni ó sì. Torí kò ní kọ́ wáyé wá sí. Ọ̀pọ̀ tí ìwà rí ka. Mo rí àgbàlagbà 60 years. Tó bèrè pé dákun kí ni mo lè ṣe. Mo bèrè pé wọn ò jẹ́ ríkà lọ́mọ ọdún mẹ́wàá ọdún tó fi di 100 ọdún. Ẹ wá bèrè pé irú iṣẹ́ wo ni mo lè ṣe gan. Torí wọn ò jẹ́ oríkà. Torí wọn kọ́fà rẹ̀. Èdìdí ayé tó kọ́fà tó wáyé wáyé. Pariwo! Ẹ wo bí àmì ti lé. Iná ṣì dà.